ọlọ́ tó gbogbo lórí jẹ́ mo ní àwọn èèyàn tó jẹ́ pé ẹ̀yí bí èèyàn bí èèyàn tí ọlọ́run ló máa rí tó jọ kó wa pọ̀ ọlọ́run ló máa rí ó kẹ́ wọn ní gbogbo ọ̀nà ìgbà tí ọlọ́run fẹ́ wá pẹ̀lú sórí ìpè nípa iṣẹ́ wa àjọ dá ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ pọ̀ ṣùgbọ́n nígbà tí mo pọ̀ mo sọ fún wọn pé ọlọ́run ti gbé mi pọ̀ lórí ìtẹ́ wọn ni ní ìmọ̀ ní rẹ́yẹ̀ mo tó gbogbo iṣẹ́ mi mọ̀ mo ní ohun tí wọ́n dá mi sílé ayé fún rèé tó gbogbo iṣẹ́ yẹn àfọwọ́bà fi sílẹ̀ pé mo ti dúró de ọlọ́run olódùmarè wípé mo fẹ́ sin ènìyàn mo fẹ́ sin ọlọ́run orí ìtẹ́ tí mo ń bọ̀ yìí ìtẹ́ tí mo máa sin ènìyàn tí mo máa sin ọlọ́run mo wá sọ fún wọn pé gbogbo ká máa kó sí báàgì yẹn o ká kọ́lé aláràmàdà mi ò tiẹ̀ ṣe mọ́ òun ni wọ́n kọ́ ni pẹ̀lú agbókan tọ́nà ti gbọ́ owó ẹ̀ ṣe báwo ló ti fẹ́ máa jẹ ló ti fẹ́ máa mú ọlọ́nà wa pèsè mo ní ṣe wà bẹ́ẹ̀ mo ní ẹwà bẹ́ẹ̀ wọ́n ní ṣùgbọ́n iṣẹ́ tí ọlọ́run máa ń jẹ́ kó ṣe yìí pọ̀ mi ò gbọ́dọ̀ fi sílẹ̀ wọ́n bẹ̀ mí títí ṣùgbọ́n mo sọ pé ètò wa gbé ní ayé ṣe òní tí mo tún wáá ń ṣe ọdún karùn-ún wọ́n wáá tún jọ mí lójú púpọ̀ púpọ̀ nítorí pé nínú ojúmọ́ mi ìjẹ̀bọ̀ mo ní ṣe mi ò mọ́ o àfọlọ́run ọlọ́run ló bá mi ń gbé kò sí ẹ̀yẹ́ mi náà ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ló dùn máa rí ṣé wá rí wọ́n wá jọ mí lójú púpọ̀ wọ́n láwọn fẹ́ wá kí mi ilé oṣù ẹ̀mọ́ wọ́n ti tó nǹkan fún mi wọ́n ṣe dé báyìí èmi àti ìkan nínú wọn òjíṣẹ́ ọlọ́run ni òjíṣẹ́ ọlọ́run tọ́lọ́ kẹ́ tó náà ní pé kò máa sin ọlọ́run àwa kíra wa abàjẹ́ máa ń kíra wa àṣeréṣeré wọ́n ní kábíyèsí nǹkan kan ṣẹlẹ̀ o wípé kí n wo ká wọ́n ní nǹkan táwọn gbé bọ̀ yìí bó ṣe dé ìná àfi ó kàn dákẹ́ wọ́n ní bó ṣe dákẹ́ kábíyèsí èyí lè ní wọ́n lè gbé brand new Bentley wọ́n lè gbé fún Dr. Becky, Mrs. George, báwo ni máa tóbi sí ọmọ ọmọ dáadáa ní wọ́n o. Bí mo ṣe ń gbé kò lọ, mo ṣe máa sọ nílé kẹ́sí o. Nítorí pé ẹni tó ń ta mí lọ yìí tí mi ò rò tí, mi ò tí ẹ̀ rò. Wọ́n ní irin kẹ́mi ṣe mí. Mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin orí adékẹ́ bá mi ṣàdúrà fún wọn. Mo bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Pastor Alex, where is Pastor? My Pastor. Pastor Alex. Please, a beautiful round of applause for Pastor Alex. Beyond my imagination, myself and Pastor Alex, we usually argue. Who loves each other more? We will argue for things that I love Pastor Alex more than he loves me. Yeah. And he will say, no, please, I love you more. I know you love me, but I love you more. Right. Àgbọ̀dá ẹ̀dá ọlọ́run ni ẹni tẹ́ ọ wá ju yín. Àgbọ̀dá ẹ̀dá. Ní ìgbà tí ọlọ́run máa ní wọn wọ́n lè sọ̀rọ̀ wọ́n gbọ́gbọ́gbọ́. Ṣùgbọ́n ọlọ́run ti kára rẹ̀ yìí ni ọlọ́run ti kára rẹ̀. Ó tún wọn dá ó da ọmọ ńgbà tó ṣẹ̀ṣẹ̀ dàgbà. Wọ́n wá gbé ilé ayé ṣe nǹkan rere fún wọn. Ó sàwọn lẹ́sà rere
gbogbo ẹ̀yin orí adé ọ̀fẹ́kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn fún oore tó ṣe fún mi lẹ́nu ìdí tó yẹ jọmí lójú ọdún tó kọjá èmi àtúntò súnmọ́ra púpọ̀ o asúmọ́ra gbogbogbò tí wọ́n fún súnmọ́ra kò sí tá ìdíjọ ṣe pọ̀ mo máa fún pásítọ̀ náà láǹfààní tí wọ́n máa sọ ṣùgbọ́n a ò jí iná ti wá agélébodò ṣùgbọ́n mo fẹ́ràn mi púpọ̀ púpọ̀ ọdún tó kọjá lọ wọ́n ní kábíyèsí wọ́n tún ní kí n máa gbé Rolls Royce lọ́dọ̀ àwọn mo ní rárá pásítọ̀ mi ò pé mo ní ní òun kó yá ní wọn lọ́wọ́ pátápátá ni o mo ní àá kí ló dé ṣùgbọ́n wọ́n wá tọ̀ mí lẹ́yìn ní fún ara wọn náà wá bẹ́ẹ̀ni ẹ wá sínú ààfin mi fún ara wọn náà wá wá o wọ́n ní àwọn wá dúpẹ́ orí kẹ́rí bẹ́ẹ̀ ṣe ń ṣe láyé orí ò kí gbé o ẹni tó bá ṣoore ṣílè mẹ́wàá kò ṣe o kò fi òkú sọ́dọ̀ náà orí ṣílè mẹ́wàá ó ń lágbára ju orí 100 million tẹlifíṣàn olóhùn bá mi kí ẹ wọn kò tẹ̀ tún fẹ́ kí ọ̀run kò tún máa bá mi ṣílẹ̀kùn orí ọ̀fẹ́ àti àánú àti ìdùnnú kọ́ ọ̀run máa bá mi ṣílẹ̀kùn fún un. àbí àfẹ. adáàbúrò ẹni náà ẹni ṣubú láíláí. láti èmi sí ọjọ́ mẹ́ta èmi náà máa fẹ́yàn mẹ́ta lọ́pọ̀ o tún máa tọ́ ike ilé òsì mẹ́tọ́ máa jẹ́ o. ọlọ́run máa gbé mọ́tò yẹn lọ. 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 ọlọ́run kì í ṣàwọ́ àṣeyẹ́ àwọn owó ọkọ̀ yìí kì í má ṣòwò kékeré àwọn bíi 200 million wọ́n ti àwọn mọ́tò ńláńlá yẹn bẹ́ẹ̀ ni ọ̀dẹ́ ní gbogbo wọn àgbàlá sí ìlú láyé. àmì òun bàbá. òun náà wò sùsù lọ́dẹ̀ ta lọ́dẹ̀ bàbá mi tàbí wọn bá tọ̀. àgbàdé àdéhùn ọ̀gá òun mú sí i. Ìwọ nígbà pásítọ̀ lọ́rẹ̀ àwọn onígbà pásítọ̀ lọ́rẹ̀ ìyá káwúra ní ọ̀dọ̀ òṣìṣẹ́ fún mi ọdún. Imagination to if you have told me to come and pick it in Lagos, you know I will not pick it. You know, because of our relationship. Of course, yeah. I don't like to take advantage. Right. But you told me you just want to honor me and show appreciation. You want to show the seed. My life. The way you sow seed to my life today, heaven will continue to sow seed. This is the throne of our ancestors. All these kings, they got their crown on this throne. With the combination of all these kings, I'm praying for you today. Heaven will continue to open for you. You will continue to grow from strength to strength. You have one of the biggest churches in the whole of Europe, in the United Kingdom. God will expand your coast to all the four corners of this world. God will bless you, bless your kingdom, bless your ministry, bless all the works of your hand. The way you surprise me today, heaven will surprise you. What is my own with appreciation? I didn't even expect anything from you. But you say you will surprise me beyond my imagination. That I shouldn't worry. It's a sacred throne. From day one, you've been a pillar, a supporter,
irrespective of our relationship before I became the king. I'm happy Dory is here today. You said I shouldn't worry. Anytime I'll pick up the phone and I'll call you. I have this program, I have this, I have that. You see, Kabis will love you. Kabis will love you. That's how it talks. I told you a story, it's a very peculiar story. Kabis, we love you. What do you want? Don't stress yourself. God will provide for you. I am thanking you today for what you have done. God will bless you. Heaven will continue to be open for you. Today, tomorrow, and forever. I will tell some of the kids before they pray for you. I want my people to hear a few words for you. The governor, the former governor of Ogun State, current senator, thank you. Oremi, the mother of all of us, she blessed you too. I will tell everybody what you have done for me today. I know you don't like it. I'm sorry I put you on the spot. But I want you to say one or two things. And by the very special grace of God, our relationship of many years will continue to flourish. The great things that we both do together will continue to flourish. And so shall it be today and forevermore. Amen. Amen. Oh, Minister! Thank you so much. Amen. It's nothing. I'm telling God that one day I'll come and I'll play for you. You know what? People don't appreciate what they have. But I appreciate the number one pastor in the United Kingdom. You should have come to Asami. So I'm telling you, let's support him. Let's encourage him, and heaven will be open up for you. Love you, my king. I don't want to talk too much. Very sure. Thank you.
morning. And may you live long. The rest of the prayers will be in your mouth. Of course, they are going over and then they have gone. Abudini Todo. Abudini Oba Mashola. Ojo ki pe iranje ki iranje o ma so. Bi owo bi aje ni iranje so. Pastor Alex wa ko ma lo owo. Ojo ki pe iranje ka o je o ma so. Bi o ku bi iranje la iranje so. Pastor Alex wa ko ma lo la mo la. Pastor Alex wa da ba o. O ni se ku o. O ni yan ku o. Bi bi ba wa ni wa ju o ni ba o. Tó ń bọ̀ lẹ́yìn kò ní fẹ́ ò ní ṣe gbòógá ibi ò ní bọ́ sọ́wọ́ àwọn ajínigbé ò ní bọ́ sọ́wọ́ àwọn ajínigbá ó ti múnú bàbá wa dùn lẹ́yìn ọlọ́run àkókò tẹ náà dùn olúwa dá ìyàwó sí fún ẹ ọlọ́run dá ọmọ sí fún ẹ wà á dẹ̀ máa lọ rí wà á máa bọ rí ọlọ́run àdúró tiẹ o wọ́n ti ṣàdúrà glory you are blessed may God continue to bless you. And prosper you and give you long life and give you good health. God bless you. What are that about? What should you do? What are you doing? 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 What are you doing?